Orin Dafidi orí kẹjọ. Ògo Olúwa àti ipò ènìyàn. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní èyí tó ní gbogbo ayé. Ìwọ tí o gbé ògo rẹ ká orí àwọn ọ̀run. Láti ẹnu àwọn ọmọ-ọwọ àti ọmọ-òmú ni ìwọ ti ṣe ìlànà agbára nítorí àwọn ọ̀tá rẹ, nítorí kí ìwọ kí ó lè mú ọ̀tá olùgbẹ̀san ní ìdákẹ́jẹ́. Nígbà tí mo rú ọrùn rẹ, iṣẹ́ ọwọ́ rẹ, òṣùpá àti ìràwọ, tí ìwọ ti ṣe ìlànà sílẹ̀. Kí ni ènìyàn tí wọ́n fi ń ṣe ìrántí rẹ̀, àti ọmọ ènìyàn tí ìwọ fi ń bẹ̀ ẹ́ wò? Ìwọ ṣáà dá a ní onírèlè díẹ̀ ju Ọlọ́run lọ. Ìwọ sì ti fi ògo àti ọlá dé ní adé. Ìwọ mú jọba iṣẹ́ ọwọ́ rẹ. Ìwọ sì ti fi ohun gbogbo sí abẹ́ ẹsẹ̀ rẹ̀. Àwọn àgùtàn àti àwọn màálúù pẹ̀lú, àti àwọn ẹranko ìgbẹ́, àwọn ẹyẹ ojú ọ̀run àti àwọn ẹja òkun tí ó ń kọjá lọ nípa ọ̀nà òkun. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní èyí tó ní gbogbo ayé.